àwọn kan gbọ́dọ̀ máa gbé sókè káwọn kan máa rẹ̀ ńlẹ̀. o mọ̀ pé wà Yorùbá nìyẹn. ìran tó burú jù lórílẹ̀‐èdè yìí Yorùbá ni. àwọn la sọ̀rọ̀ ànádòmí ojúmọ́ tó mọ́. Yorùbá tí ó máa lo bí gbólóhùn. ẹyọ kan ni gbólóhùn yẹn o. yóò sì máa lò fún ọ bí ọ̀nà ogún. yóò máa wá kọ́ ò ní mọ̀ tó sọ mọ́. pẹ̀lú túmọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Yorùbá yìí ṣe èèyàn rè. ẹ̀gbọ́n tí mo wí. mi àbá pé ta ló yẹ pé mi ni. àṣà kan wà tí Yorùbá máa lò. n ó fi hàn ẹ̀yin náà ń bíbà yìí lé ni. ẹ dákun bí Yorùbá ọba sọ̀rọ̀. wọn ní bá ń bá ń jà. àbí bẹ́ẹ̀ kọ́ ni. lókè lọ́dọ̀ ti wa nílẹ̀ Haúsá lọ́hùn bẹ́ẹ̀ à ń bá ń jà ẹnìkan kú fẹ́nìkan ni o. àwa èéfi ṣeré mákàlí ń bẹ. àrònú ni abáronú gbà táwọn àtàná ń ṣèjọba àwọn tí èé ṣe ràn wá. nígbà tí ń ṣèjọba ẹgbọ́jọ́ kan tí àwọn èèyàn bọ́ tí ìjẹun lọ sọ pé ebi ń pa wá o. àwọn aràn wo ní dán wò láíláí. ẹ wá tún gbọ́n tí Yorùbá tún sọ o. Yorùbá tún wá sọ pé aráalé rẹ wọn ò ní fẹ́ kó o kú ṣùgbọ́n wọn ò ní jí o jẹ́ èèyàn bọ̀rọ̀. kí ló dé tẹ́ ẹ pa.